Baba, khurij baba o, fi wasali jana o ni dera, ma fi wasina. Allah baake baba, khurij baba, fi wasali jana ni dera, ma fi wasina. Tanan mo very much we can be ko no le ba we can le jo lal ba ke baba foriji baba fi wasa li janna oni dara ma fi ay beta kun huwa allah beta kun ta wa fa o pada ma shi kolo le pa e mi baba wa abdul gani ati ya wa hajara ngba ti aja la sida to je aja la yawo won tin ro yi fun mi bo ni ba awon baba ni wallahi lori aha re na wa tun o de kiti ti gba fun yo ko abi baba oko ohun ni yawo wa ti yo ko mi da mi la wala le po baba oko mi wala ti po ta fi wa gbo ninu iyawo ti so pe baba oko ohun awon baba ni e wallahi bo ti so fun mi mo a o ni alaji awon baba ni e o so baba da da ni baba na boro yen na tu awon na ti se lori pe baba da da ni ko lo wa jo ja re gbogbo n ta se bi mo saba mo ba wa sọlọkùn kẹwọn lálẹ kẹyàmọ wọn jẹ wọn jìyà wọn jù wọn síná bisimilá irahamani rahim kulukulu wàllu hadu ọlọmọ usamadu lamiya lati wàllu miyonadi wàllu miyakunna okufu hadu bisimilá irahamani rahim kulukulu wàllu hadu ọlọmọ usamadu lamiya lati wàllu miyonadi wàllu miyakunna okufu hadu bisimilá irahamani rahim kulukulu wàllu hadu ọlọmọ usamadu. لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بواك بابا خرج بابا في واسال جناوني درا ما في واسنا الله بواك بابا خرج بابا في واسال جناوني درا ma fi wasina. Tanan mo very much we can be ko no le ba we can le jo lal ba ke baba foriji baba fi wasali janna oni dara ma fi wasina. Dawa ke mama, dawa ke baba, foriji mama, fi wasali janna ma fi wasina. Fi wasali janna oni dera ma fi wasina. Fi wasali janna oni dera ma fi wasina. Ataya kalapa mwa atahiyatu lillah الزاكيات لله الطيبات صلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين بابا مشينا في كفوة جوا ميكائيل أتبوك وانت جنجم بابا تو جنجم ايا تو سيكو تلون فاو شلوري كلون كجو لي لي كما دافوني سيني آمين. Èyí tá n bèrè fún yín láàrin àwa àti yín àtọ́lọ́hún àtàwọn ọkọ̀ kan tó túmọ̀ sí ọba mi kó bá mi fi lè yín lọ́wọ́. Ami. Kọ wọn lájò kó gbọ́ àwọn bàbá àtàwọn àkàlẹ̀. Ami. Kí gbogbo wa bá yín dúpẹ́ rẹ̀. Ami. Orí bẹ́ẹ̀ lẹ mú wáyé. Bí ẹ bá wọn rí nǹkan wáyé àfikún sórí kíní yẹn kó fi kíní yẹn sọ ní lóòótọ́ ni wọ́n fi ní lóòótọ́ ló mórí kíní yẹn wáyé. Orí ọlá lẹ mú wá orí yìí ni orí adé ni. Gbogbo tí wàá jẹ́ràn tí bá ń kọ di ọlọ́mọ̀sábà mú kó mẹ́. Ami. Kọ wọn lálẹ́ Quran. Nígbà táwa sọ pé a tún gbọ́ nísìnyí àtẹ̀tí kéèké la fẹ́ gbọ́ ká gbọ́ pé Mikael ọlọ́run ṣe fún mi. Ami. Gbẹ̀dẹ́gbò náà ni ọlọ́mọ́sà ṣe bẹ́ẹ̀. Kọ́ wọn láyé kò tẹ́ wà lọ́dọ̀ ọlọ́run. Kọ́ wọn láyé tẹ́ dì mú ọlọ́mọ́sà jẹ́ ọjẹ́ bẹ́ẹ̀. Èyí láfi kan àwọn ni wọ́n ní àti gbogbo àwọn tí wọ́n jọjọ́ mọ bàbá ọmọ ya. Ọlọ́mọ الذي أتعمه من جوع وآمنه من خوف. آمين. إن أتينك يا بان شيفو أجر رشيدا تيوجي يوو
tó wà lọ gbogbo bá ti wà ní sí ibi tọ́kàn ti ẹ̀ náà wà náà lélẹ́yìn ó ti pè mí darí gbàtà fẹ́ débi ìta tá a ti débẹ̀ ibẹ̀ lọ́kàn rẹ wà ó ti mọ àwọn bí bá fa àjálù ti ṣe kiri ó ti mọ gbé sí láìfò ní ìṣòro náà ti mọ òwúrọ̀ òní ìṣòro wà ti ṣe ibẹ̀ ibẹ̀ lọ́kàn rẹ wà tọ́lọ́n kó jọ ọjà rẹ kó bá mi dúró ti kó bá ń pẹ̀lú ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí rédò náà díẹ̀ lára àwọn ọmọ ọlọ́run jẹ́ orí kalẹ̀ àárín pẹ̀lú bá dẹ̀ kọ́lọ́mọ́ jọ dàrú wọ̀ ọlọ́run bismillah inna atayna فصل لربك وانحر ان شانئك هو الابتر يا شيخ ناتينا يكتوكو في بابا امام اوان ايوان ني اليو بابا لا اقعد ني سيبويا لكيجي ابلك تاني تا اقعد ني جيبو لا كوكو ني جيبو لكيجي تا سيوا اقعد لو جو دي ني ابلك تاني اولون بو ني باشاشا كين كون يمارا yóò gbọ́ àgbàlagbà kọ́ ọlọ́mọ bẹ́ẹ̀ kò sẹ́ni tí padà kéèyàn lójú ń dùn lọ́gbọ̀dọ̀ mọ̀ pé àgbàlagbà ní àbókede gbọ́lọ́mọ yìí ní stáṣọ ọmọ yìí gbogbo ẹ̀yìn ìfẹ́ láyé sípò àgbàlagbà ẹ̀kà máa ń tiẹ̀ mọ̀ ẹ̀bí àwọn ọmọ kékeré ti mọ̀ sí ibi pé ìpele abẹ́ tọ́ba lójú lọ́mọ̀ pé àgbàlagbà ní ẹni tó jòkó ẹ̀ wò láyé kan tó kágbàlagbà náà gbọ́gbọ́ ọmọ kékeré kan bọ̀ láti ibìkan wá ṣe dédé báwọn jọ ṣe ìjókòó kan yóò ti ní tí ó ti pèsè ẹni pé aláwọ̀ kékeré kan tó gbóòrò tó bá yẹ kò ṣe lọ́dọ̀ tiwọn àgbàlagbà tó wá ti wá ní bá wọn tí ó ti máa gba àdúrà lẹ́nu ọmọ kékeré náà ọlọ́mọdé ẹ̀sùn gbé dáadáa ami ọlọ́mọ àṣàlékò ẹ̀mí gbogbo fún mi ami ọṣàlékò àlàáfíà àlàfo mi ami gbogbo dáadáa yín kọlọmọdé ọba jẹ ami tó dáadé ẹyin náà gbogbo mọ ọba yín náà sì mọ ọlọmọdé ọba jẹ láti bẹ ami tó tó tẹ béèrè ẹ mọ ọba yín náà sì mọ ọba mẹwàá mi fi lé yín lọwọ ami lọlá aláhìlá ilàlá خلقك ومن بكي ومن سعيد منهم ومن شكي صلاة تستكري كل عدى وتحيط بالعد صلاة لك يا الله ولا منتهى ولك داع الصلاة دائمة بدوامك وأنا وصحابه وسلم تسليما مثل ذلك سبحان من لم يعلم قدره غيره امين يبلغ الواصفون صفته امين ربك رب العزة عما يصفون امين وسلام على المرسلين والحمد لله رب العالمين اقبلوا بتيجو ẹ̀yin náà ẹ̀gbọ́n tí wọ́n bá wa ṣe ìbámá ti bẹ̀rẹ̀ owó àdúrà bí ibà ṣe pé àwọn àṣàlátù tí wọ́n fi bẹ̀rẹ̀ àti tí wọ́n fi parí táwọn afárí sọ pé àdùhá òkà tọ́yẹ̀ ẹ̀wọ́n bínú pé mo kí wọ́n wájú yín o inú ọkọ̀ yín mo ti fẹ́ràn ìdí ẹ̀ o wọ́n ní àdúrà dà gẹ́gẹ́ bí ẹyẹ ni ẹyẹ ò sì ní fò ilábí jẹ̀bi ẹ̀ pẹ̀lú ìyẹ́ méjèèjì yóò fi fò tọ́ kí wọ́n níyẹn náà wọ́n náà náà ní sàárà bẹ́ẹ̀ bá ti wá sàdúrà báyìí táwọn àgbàlagbà sàdúrà báyìí àfi ká fi owó àdúrà kalẹ̀ ká máa sọ pé àdúrà mi ọlọ́run jẹ́ ògbà tó bá gbà tá máa fi sọ̀rọ̀ lẹ́kún àdúrà máa ọlọ́run jẹ́ ògbà tó bá gbà tá máa fi sọ̀rọ̀ lẹ́kún lórí ọmọ máa fi gbà wá lẹ́kún lórí aya máa fi gbà wá lẹ́kún àdúrà ni ọlọ́run jẹ́ ògbà tó bá gbà tá máa fi gbà wá lẹ́kún tó bá gbà tá máa fi gbà wá lẹ́kún àdúrà ni ọlọ́run jẹ́ ògbà tó bá gbà tá máa fi gbà wá lẹ́kún àdúrà gbogbo ọlọ́run ó jẹ́ ògbà
ore ti e ku ma gbeyin re olohun ni se fun wa olohun da gbogbo to ba wa se fun wa lore olohun ma jojo re ede aki awon baba wa pupo afi kali awon ni olohun afi ki yin olohun bo ti se yin e don ri bayi e ni don ri ma olohun ma jojo si baba haula wala quwwata illa billahi alim ola ko mo sa dua fun yin olohun jori be fe mi na e ba sa bi da da e to ba se na olohun jori be ko na Now, ni bayi bayi ni gbara wa ni asiko o ti je pe ile la o so mo a tun lo se bo ti je ka se ah na bi ati nlo a lo si ori kike Abraham nigba ti je pe ijoko wa nbi ijoko Abraham na ni so afa ti won wa ba wa se be àwọn náà ni àwọn bàbá wa aṣẹ́wọ̀ àgbàlagbàlà àwọn náà tí wọ́n tẹ̀lé àgbàlagbà wa àwọn aṣẹ́wọ̀ wa Abdulhamid ọ̀yẹ̀tọ́wá ní pẹ̀lú pásítọ̀ Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaitani rajim. بسم الله الرحمن الرحيم يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جناتي وإذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون ونحن أقرب إليك منكم ولكن لا تبصرون فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم صادقين فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم وأما إن كان من أصحاب اليمين فسلام لك من أصحاب اليمين وأما إن كان من المكذبين الضالين فنزل من حميم وتصلية جحيم إن هذا لهو حق اليقين فسبح بسم ربك العظيم صدق الله العظيم فلما جاء قلهم وبعثوا بدادا ẹlẹ́kùn tún já gbọ́lọ́hún gbogbo tóbi tẹ́lẹ̀ àmọ́ mọ́ àwọn ọ̀sẹ̀ ọ̀gángan àlùkùránì wa kíkà ibi ọlọ́run tí ń ròyìn àwọn ẹ̀mí tí wọ́n bẹ nínú àjẹ́nà ni wípé gbogbo àwọn tí bá ń jẹ́ ìjọ abọ́ ọ̀tún wọ́n mọ̀ bẹ nínú dẹ̀kùn ẹ̀rí pé àwọn bàbá wa wá sórí rí ẹlẹ́kùn ẹjẹ́ sí alhamdulillah ẹlẹ́kùn sí ẹjẹ́ tún sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí ẹjẹ́ awu bẹ́ẹ̀ ọlọ́run náà máa bá wọn pẹ́ alhamdulillahi rabbil alamin àfáà tí wọ́n bá wá pé alukuran náà ọlọ́run mọ́tàlá ká yín wò ọlọ́run bá wa sàlékún yín máa yín ẹ ti ní ọlọ́run máa jẹun tó akú sí ní ọdẹ ọlọ́run wọlá pé mo sàdúrà fún yín kò sí bẹ́ẹ̀ fẹ́mi náà ọlá amínà ọlá amínà ẹjẹ́ sanwó alukuran tọ́kọ̀bìnrin ẹ̀ dẹ́kun àgbáni tóbi púpọ̀ ọlọ́run sì ní ọmọ ta ló ń kékeré kò lè lọ́rọ̀ bí kò lè lọ́nà lè kò lè kà lè bí kò lè lọ́rọ̀ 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 bí. Check it out, do our work there.
ọlọ́run dákun jẹ́ kí àdúrà ọ gbà àwọn ọmọ ọlọ́run tá a ṣàdúrà fún yìí ìgbàgbọ́ wa ni pé ẹ̀mí wa ibi àwọn ẹni ọlọ́run ló wà ọlọ́run tá ń tàn mọ́ mi ọlọ́run dákun mọ́jẹ kí tàn mọ́ àwa ó jẹ́ sí wájú wa ibi àti lérò bá bá wọn náà ni ọjọ́ bá wọn ọlọ́run bá kàn lọ ọlọ́run kú bọ́tẹ̀ Now, kí ìjírẹ̀bẹ̀ tí wọ́n ibi tí wọ́n wà tí ń jẹ́ ààyè rí ọlọ́run dákun mọ́sà máa sàlékún ìkẹ́ fún wọn bẹ́ẹ̀ ọlọ́run ilé tí wọ́n fi ilẹ̀ tọ́lọ́run òjò ó bàjẹ́ lánàá títí dàsìkò yìí tá a fi máa ríru eléyìí ṣe ọlọ́run dákun ilé náà májò ó bàjẹ́ láéláé o ọlọ́run dákun ìgbóná burúkú àìgbọ́ra ẹniyé máa ṣe tiẹ̀ lọ́tọ̀ kémi náà máa ṣe tèmi lọ́tọ̀ tọ́lọ́run òjò sí látàánà kó tó dè ní lẹ́yìn tá a bá ṣàdúrà yìí tán ọlọ́run má jọ sí láéláé ọlọ́pàá àwọn àwàlá kò wọ́tẹ̀ ilẹ̀ abẹ́nà alìyàzìm nígbà tí àwọn àáfàá wọn ó darí rẹ̀ fún wa bí a àwọn bàbá wa ìmọ̀ ní ó ṣàdúrà bá wa àbẹ́ ọ̀ṣàwọ̀ṣà àáfàá ni ó ṣe náà ọ̀ṣàwọ̀ṣà wọn ni tó kà ní sí náà ni ká ṣe fi dáwò fún àwọn bàbá wa àti àwọn àti gbọ́dọ̀ wà nábì tó sọ pé gbé bí ẹ̀dá bá ti kú ní gbogbo nǹkan náà ní òpin fún yẹ wọ́n ṣe kó àwọn nǹkan mẹ́ta nínú nǹkan mẹ́ta tí ànábì júwe pé yóò ṣẹ́kù lẹ́yìn ìgbà tó dárúkọ iṣẹ́ dáadáa tó sì dárúkọ ẹ̀kọ́ téèyàn bá kọ́ ẹ̀yàn fi ṣàǹfààní èyí tó fi ṣe kẹta náà ni pé ọmọ dáadáa tó bá gbẹ̀yìn òkú tí wọ́n wá ń ṣàdúrà fún ọlọ́run wọ́n ṣàwọ́lá gbóná ànábì náà tó yẹ pé ànábì òun ni alukuraani náà júwe rẹ̀ pé kì í ṣonífẹ̀ẹ́ nú bọ́lá ànábì yìí sọ̀rọ̀ fẹ́ nú nítorí ọ̀gbà fìran náà ni ó sọ ọlọ́run wá wọ́lá pé ànábì ti sọ wípé bí ọmọ bá ṣàdúrà fòbí rẹ̀ dandan ni kó bá èyí tá a fẹ́ ṣe iná ọlọ́run ṣàjọ bá wọn ọlọ́run ọlọ́run wọ́n ṣàjọ bá wọn ọlọ́run kí àwọn ọ̀ṣàṣọ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين أعوذك يا معين وقل الحمد لله والسلام على عباده الذين اصطفى الله خير عما يشركون قولوا معي الله أكبر الله أكبر قولوا الله أكبر الله أكبر الله أكبر الله أكبر كبير Lábẹ́bẹ́ mo kí ẹbí Akinyemi bàbá ọ̀bẹ Gani àti ẹbí Adesanya bàbá wa ọlọ́ngbọ́ Akinye dúbọ̀ bọ́lọ̀ bá sí ẹ̀mí aṣíwájú tí ẹ̀yìn àwọn tó bí wọn ò dàrú ọ̀yẹ̀ ó tó kí aṣíwájú dáadáa torí aṣíwájú náà ní àyè àwọn kan tọ́lọ́ rẹ̀ pé èrè ń gba aṣá. Aṣọ ọ̀rọ̀ nígbà kan làwọn náà kọ́lọ́mọ tó fún ọ́rọ̀ ìpè àwọn eléyìí bú aṣíwájú làwọn eléyìí ọba mi ọ̀wá sí ibẹ̀ ní wọ́n ń tò ní wọ́n ń tò látòrí níbi tó dé ọlọ́run ní ọjà rẹ̀. Akíyẹ̀yìn bàbá wa akíyẹ̀yìn ìyá wa ẹ̀hún pọ̀ ní ọ̀pẹ́ ká kí àwọn àjọba yìí lọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
wọ́n kí a ṣe ìjìnlẹ̀ bẹ́ẹ̀ lọ sí ọ̀fẹ́ lọ́wọ́n gbogbo ọ̀tá fẹ́sì tí ní bẹ́ẹ̀ lórí àwọn bàbá wa abdulgani àti ìyẹn wa lájà wa ájà àwọn ọ̀tá fẹ́sì ìjìnlẹ̀ bẹ́ẹ̀ lórí wọn ẹlẹ́sẹ̀ ni wa àwọn afẹ́ pé ilé ikọ́ ló mú fún ìdí wọn ní àwọn àdáni bọ́ sọ pé Astaghfirullah. Òun náà là ń kọ́ sí látara ní ọmọ لا إله إلا الله العزيز الحكيم فلا منه لا إله إلا الله
Yeah.
ati baba ati mama ke baba o baba o baba fo e mama fo e أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب صلاتي وتسليمي وأزكى تحياتي على المصطفى المختار
خير البريتي على المصطفى المختار خير البريتي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليتي نبدا ونيا كوكو إن شاء الله أجابي أبيرو لا أني أوفا نبي باي ko gunta ba se ko ga se ko ni afisi de bia se ko ila ke ogbo mo yin ju sa se ko na ka le di dele kana ka lo ke o rein wa o ba bo ta ba se so ka le ron to ka lo ko mo wole lo ko le jono gba be fun wa amen ya wa wa go ga bi to wa lo te bi ago mi ji ku okun iseju lẹ́yìn tí túmọ̀ sí kébí bá sọ̀kan lẹ ti wọ́n bẹ̀ mí yìí àṣẹ látọ̀dọ̀ àwọn ìmáàmù ni pé áàkì sọ́ọ̀tì mọ́lìkì lápapọ̀ gbogbo àwọn afá látòkè délẹ̀ tí ọmọ jẹ́ kó túbà gbogbo fìdáhùn tí a ti ń ṣègbọ̀n látàárọ̀ bá bá ti ké délẹ̀ bàbá oṣù lápapọ̀ fún wa ọmọ ni wọ́n ti tó èyí ń lọ́fọ̀ tó fi dá sí pé ní lérí ìgbó tèmi yìí èmi ò lo ìṣẹ́jú mẹ́wàá ọmọ lára ogún ìṣẹ́jú tí ó ṣẹ́kù àti áàkì mọ́líkù àti wọ́n ṣe lápàdá káwọn náà máa lo ìṣẹ́jú mẹ́wàá yòókù a lè lọ kí ọ̀hún kọ́mọ kó gbà bẹ́ẹ̀. ẹ rí ìjókòó fúnra ẹ ti ṣe wá sí ìjókòó bá ti lé báyìí wọ́n wà sí náà ni gbogbo ẹni tó kú láyé náà kọ́ ni wọ́n rí irú nǹkan báyìí ṣe lẹ́yìn ẹ̀ ọmọ ṣé ẹ̀yìn tí ó tò ní ọmọ kan wà mú àbá báyìí wájú ẹni àṣẹ báyìí ní ìwọ̀dà rẹ̀ ní sọ pé àwọn òṣì rẹ̀ ní orí òpin ṣùgbọ́n ẹ̀yìn tí bá ń tò òun náà ni máa bí àṣẹ nǹkan báyìí jọ báyìí afẹ́ rántí bàbá wa afẹ́ rántí ìyá wa ẹ̀yìn tí ń tò ọwọ́ nídìí eléyìí fi ṣe wọn láǹfààní láàrin ìṣẹ́jú méjì sí mẹ́ta kí ni bíkẹ́ yẹn ni ó tò kí ni máa bí kí ẹ̀yìn ẹni ojú ní gbogbo láti bàbá wáyé àsìkò mẹ́ èyí wọn ò sí jìnnà lò pé bọ́yá bọ́yá ṣáàkù wà mẹ́ bá kó mẹ́ ni àbá ní kó mẹ́ ni òbí sì lè mọ́ kúrò òun sì lè mọ́ kúrò àbẹ̀wò kúrò ní ọ̀ èyí wọn ò sí lọ́ta jọ máa rò mọ́ gbogbo alábà pé sọ ti wáyé náà a kò mẹ́ àdúrà tí gbogbo wa gbọ́dọ̀ máa ṣe náà ní gbọ́dọ̀ gẹ́gbẹ́ wa gbọ́ ẹ̀rì ní òtí ẹ̀ tó bẹ̀rẹ̀ ẹ̀ nílò fúnlẹ̀ ní kí bá ṣe máa níbi tó ní bàbá mẹ́sàn-án ló àká kó pọ̀ ní ó ti máa ti máa níbi pé ká pàṣẹ àdúrà lára rẹ̀ kẹ́ní sẹ́yìn ọ̀dọ́ mi ní ìsáájọ ẹyí tó ń fa àmìmọ̀ sọ́dọ̀lọ́hù alẹ́sọ́dọ̀lọ́hù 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 mo ní dáhùn abẹ́rẹ́ ní kọ́nà kò ní kẹ́ ní ìwà ọkùnrin báyìí abẹ́rẹ́ ní ọ̀rọ̀ pàtàkì ẹ̀mí gbogbo fa àwọn agbára ní bí ẹ̀mí bá gùn nǹkan mẹ́ta ọ̀rọ̀ ọmọ fi ṣe fún yẹn láyé báyìí wọ́n bá gùn yẹn lẹ́mìí láyé àkọ́kọ́ gbogbo orin tó jẹ́ orin rẹ wọ́n ló ní kẹrẹ kò ní títẹ̀ lómi tó lẹ́mì rẹ kò lórí kẹrẹ. ẹlẹ́ẹ̀kejì àwọn orin tẹ́ ẹjọ́ bímọ ara yín lọ́wọ́ tẹ́ ẹni lọ́kọ́ ọ̀tún lọ́kọ́ ọ̀tún lọ́la bí ẹni tẹ bá ti gùn lórí obì tẹ rẹ̀. ọgbọ́ ẹlẹ́ẹ̀kẹta orin tí ò tiẹ̀ wá kàn án lọ́wọ́ lẹ́sẹ̀ wọ́n mọ̀ wá ti sọ́dọ̀ ẹgbẹ́ ara jẹ́ ìmọ̀lẹ́ ìlànà kòmù kìíní torí pé wọ́n lè bẹ̀rẹ̀ ṣe kíni àwọn bẹ̀rẹ̀ ní gbogbo ẹ̀mí wá dákẹ́ ló jẹ́ kọ́kọ́ ọkàn ọbalẹ̀ síbi ọ̀la lẹ́gbẹ̀ẹ́ kí mo dé kọ́nà kọ́ wọlá ìdókòwò gbogbo àwọn bàbá wọ̀nyí ló dàbò kọ́mọ́ kàdé sọlẹ̀ ta fún wa. torí pé kí ni èmi bá research nípa rẹ̀ púpọ̀ lọ́dọ̀ tiwa ẹ̀mí ọwọ́ lọ́dọ̀ wa yìí sábà kùn tó nǹkan kí ni wá ń bi kí ni ń fà á gbogbo abáṣá sì ní 43 years abáṣá láti 55 years bẹ́ẹ̀ àwọn ọmọdé ti lọ nígbà ẹ̀ta ni ọ̀kan náà wọ́n tó jẹ́ tájọ jẹ́ irọ́ àfáà tá a ń pè ní àfáà haruna
ọba ló ń gbodò fún ọjọ́ ọmọ ìyá pẹ̀lú àfáàsì wọn náà gbodò fún òun náà lọ ní ìjẹta gbogbo àwọn kí ni wọ́n yẹ wọ́n á ń gbò kí ni ń fà á kí ló dé wọ́n padà wá rí i pé ní kò sí ogun rẹ̀ kò sí ogun rẹ̀ anú ọlọ́run ni anú ọlọ́run ni ẹ̀mí dígùn kò sí ogun ẹ̀ àmọ́ ọmọ nìyẹn máa ṣe kí ni yẹn máa gbìyànjú lọ afa wa al-marhum Sheikh Abdul Latif Bikara Allahu Akbar. Bẹ́ẹ̀ bá wá lọ pé yẹn ti ẹ̀fẹ́ wáyé tẹ̀síwájú gbèsè ayé ẹni òun kọ́ ní àtẹ̀lì sí yín olóògbò ni ó dà nínú ọ̀là olóògbò ní ọwà yóò ní sí yín báyìí lóògbò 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 yín báyìí kí ló wá kùn fún ẹgbẹ́ àbí kí ló wá olóògbò ọ̀sán pé yóò kú. a ní máa ń tún bẹ́ ẹ bọ́ wà á fẹ́ mú ọ náà sí bẹ́ kí ló wá rẹ yá lè tó ṣe rí ẹ bá dánilọ tí bá dánú yá lè tó ṣe rí ẹ bá dánilọ tí bá gbogbo wa láàlọ àwọn kọlọ gbogbo wa lè gbogbo. ọba kìí sàdúrà rẹ tẹlẹ tí ó sì lé kankan lára rẹ láti ẹni lọmọ àdéṣe mọnà àdúrà tó lọ bá sàánù rẹ tọrọ ọdún àwọn tí mo fẹ kà kalẹ yìí ní tí jẹkẹ yìnyín ọdà mo fẹ kà yìí pé lágbájá o ẹyin rẹ mọ dá ọfẹ o kọ wàlá yìí ọdà ọfẹ o kọ tọba tẹlẹ nǹkan ọpọ àwọn kí méjì mẹta lẹbi kàmi tó lẹsùkù tọba rí kan àbí méjì àbí mẹta rímú nínú tí wọn fẹ sọ yìí tó wá ń lò ó ti ṣiṣẹ kẹyìn rẹ ó dá kalẹ látàyè àkọkọ ńbẹ òun náà ní dáná muhammad sọ sọsọlọlọhàn àlẹ ọsọsọ alábi ní sílù alárahàmà. sílù alárahàmà. tí wọn bá sàánù rẹ bẹrẹ sí máa lọ láti lọ wọn náà máa dẹbi papọ. sílù alárahàmà. Nti mo lana ṣe abudulayi fi di gbogbo ko wa lo ndi wa lo ẹmọ yàrá baba wa ju baba siwaju wọn baba wa nífa wa sábẹ lùsùn ní siwaju wọn wọn pọ bẹẹ tẹjá wa siwaju wọn àmọ kò sí iṣẹ abudulayi ní fámìlì sàlátì. sinmi ọdẹ ọdẹ ha ma. wọn fọ àwọn ọdún tí wọn gbé bí nàkí kò ti ń sáyé kò ní yé kó wá. sinmi ọdẹ ọdẹ ha ma. báyìí ẹ lọ sí iṣẹ yẹn. iṣẹ tí wọn bá ṣe wọn dẹ bí pọ. sinmi ọdẹ mọmọ ọkùnrin inú ilé o ẹ lè mọ ọmọbìnrin àwọn kan fẹ́ yà nígbà kan ṣé abudulayi ni kò sọ ọmọbìnrin kò sọ ọmọbìnrin gbogbo wa ọmọ àfa dàdé wa. ọmọ wẹrọ. wọn wá ṣe bẹẹ títí tí wọn fi kú ọlọrun níṣó ti ṣe bẹẹ náà ẹyin tiẹ náà ò sì dà. lọ́fà tí nàkíbi fi ń jẹ ayé káàkiri táwọn kan ṣayé kan gbádùn ayé tiẹ lọ. gbogbo nǹkan kan dé fún bàbá yẹn ló ṣe kíni ó ti ṣ kẹyìn rẹ ọmọ bàjẹ kẹyìn rẹ ó sì mọ dàrú yà lè múra sílù alárahàmà. sílù alárahàmà. sílù alárahàmà. àṣẹ ọlọ́run kan wà láàrin yẹn tí ò yé èmi náà tí ò lè yé wọn náà àṣẹ ọlọ́run mi sọ́hun ló ní ká débi pọ̀ ní wọ́n ṣé wò wọ́n ojú ti máa ṣe. má ṣe àdùnkíá ọmọ bàbá ọ̀tọ̀ ọmọ ìyá ọ̀tọ̀ wọ́n bí wa kọ̀ ní kí ni pọ́blẹ́mù yẹn ní lagos fọ kìnnìkan okay, gbogbo gasakasa táwọn ọdá yẹn lọdẹ júlẹ wọn ṣe mọ ètè ńtọbalẹlágbára máa fi sànfàní fún ọlọrun mọmọ kó tó yọwọ láàrin wọn. bó ti yọwọ yẹn ó wọ lómi náà báyìí kó wọn lọ yọ àmọkọ yọ wọn wá yọ wọn ntókun náà ni kí wọn máa ṣe dáadáa sí wọn. bẹ́ẹ̀ bá ṣe ń fún àwọn ẹbí tó ń fún ara lóòótọ́ wọn èyí dá nínú mi lọ́pọ̀lọpọ̀ agbóde mi àwọn ẹbí kì í dà àwọn ará kì í dà àmọ́ wò ní wòye wàṣẹ náà ni wọ́n mọ̀ tẹ̀lé. àdéhùn rẹ̀ lánàá gbogbo ìdí alẹ́ ni ọba àfimúṣe kó fọ ọ̀ṣẹ́ náà wọ́n lò ṣe náà ni. àmọ́ tó ti bẹ́ẹ̀ wò ní wo bẹ̀ torí àwọn akẹ́kẹ́ yẹn máa ń bá pàdé lọ́jọ́ náà jẹ́ náà ntí ọ̀dà náà lọ́ọ́ bá pàdé lọ́jọ́ náà débẹ̀.
ma dide lo ka ma se mefila e ma dide ma se mefila ma se o to wa de ma se mefila na ba ko na ta le gbadari je nani o wa no gan fura o na mo pe iji lo mu sadua yen o ashab inna nashrata al-layli ya ashadati wa akrama kila Ele é que diz, todo mundo está ali.